ẹ jẹ́ ká ní abáfà jíbọ ara ẹ̀ wá wòran. èrò ló pọ̀ bí omi èrò lọ́tún lè lọ sí kí náà sí ń bílẹ̀ ni. a ń ṣe ìfilọ́lẹ̀ Àyìnlá Omowura Day àti Àyìnlá Omowura launching of Àyìnlá Omowura Foundation òun la fi lọ́lẹ̀ nínú ọdún tó dẹ̀ jẹ́ pé lọ́dọọdún òun la fẹ́ máa ṣe. máa wáyé láti máa fi rántí bàbá yín. nígbà tí may tí wọ́n kú òun náà la máa ṣe ní ọdọọdún kò sí ìlú tá à ní gbé lọ o àmọ́ ìta kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí Èkó láti bẹ̀rẹ̀. irú ìyẹn wo ni Àyìnlá Omowura. bàbá mi Àyìnlá lẹ́pẹ̀ lẹ́ẹ̀fín alálẹ̀ yàrá eégún máa ga jẹ́ ọkùnrin takuntakun ọkùnrin tó yẹ pé fúnra rẹ̀ báyìí ẹ̀rọ ara ẹ̀ gan ń bò ń gan bàbá mi ọkùnrin ni èmi kan máa sọ pé tí n bá jẹ́ tó bá yẹ pé mo ti dàgbà nígbà tó wà láyé ó wù mí kí n fẹ́ lọ́kọ. kí lẹ miss pa wọn. mo miss that torí pé bàbá tó wà kẹrin bàbá tó mọ yáyí ọmọ tó dẹ̀ mọ yáyí ìyàwó tó dẹ̀ náà ní àwọn èèyàn bẹ́ẹ̀ ni ohun tí mo miss lára ẹ̀. Àyìnlá Omowura ẹ̀yin ló bẹ̀ jẹ́ pé ẹ̀yin ni ẹ̀wọ̀n jù ní àwọn tó ń kọrin bàbá yín. Kọ́lọ́n kó fi gbogbo wa wọ̀ ṣe mọ̀ pé ọ̀nà tóbìnrin máa ń gbé nǹkan gbà ọ̀tọ̀ ni ọ̀tọ̀ láyé ọkùnrin ẹ̀yin ọkùnrin ẹ máa wò pé obìnrin tó ń kọrin oríṣiríṣi nǹkan lẹ máa rí eléyìí lè ní pé torí orin lòun ṣe wá eléyìí tó ní torí àyà tó ní lòun ṣe wá eléyìí lè ní torí nǹkan báyìí tó ní lòun ṣe wá so ọ̀nà tọkùnrin ó yàtọ̀ sí kò ṣe pé mi nìkan ni mo wọ̀ gbogbo apátápátá lọ́wọ́. kí ló súnlẹ̀ di orin tẹ́lẹ̀ máa ta sọ kẹ́ máa tajà kẹ́ máa ta nǹkan míì tẹ́ kí sábà yín lẹ wá mú. mo ní òfẹ́ kápálà parun lé wa mo níṣẹ́ mi tí mo ń ṣe iṣẹ́ nọ́ọ̀sì ni mo yàn láàyè mo dẹ̀ tún ṣe àwọn bísínẹ́sì mi àmọ́ àpàlà yẹn mi ò fẹ́ kó parun lé. ẹ bá mi forí wọlé lẹ́ẹ̀kan sí mo fẹ́ fi yín lẹ́ẹ̀kan sí ẹ bá mi dáhùn sí. àpẹ kí ni mo fò bàrà ni mo yà pẹ̀ kí mo kórè ọ̀pọ̀ kúkúrú lórúkọ tó ń pe fá ọkùnrin gírígírí lórúkọ tá ń pè èṣù ọ̀dára o obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà lórúkọ tá ń pa àwọn ìyá mi ọlọ́pọ̀n jẹ gbogbo obìnrin ayé pátápátá ẹ dákun ẹ ṣègbè lẹ́yìn báyìí la ṣe máa kọrin láìpẹ́ yìí ní fíìmù ìtàn bàbá yín jáde Àyìnlá Omowura àgọ́ ayé ló wò ó lọ káàkiri tẹ̀sán bàbá yín gangan náà sọnù ẹ̀. gbogbo ẹni tó láìka Àyìnlá kò sí nǹkan tó ń ṣe nípa yìí ṣùgbọ́n èmi tí mo ní bàbá mi gangan mo ní wọn ti ṣe fíìmù bàbá mi. kí ló dé. wọn ì ṣe fíìmù bàbá mi kò sẹ́ni tó mọ̀ ọ̀kan mi ọlọ́mọ. wọ́n lè ní mo kéré níwọ̀nba ìtẹ́ rí bíbá ilé mi ẹ ti rí wípé mo tọ̀ àwọn àgbàlagbà lọ gbogbo àwọn táwọn àtàyè lájọ ló wà tó jẹ́ pé mo lè ka ọ̀rọ̀ lẹ́nu wọn gbogbo wọn lẹ ti rí bíbá yìí so Halimat òkèrè nínú ayé láti sọ ìtàn bàbá ẹ̀. àwọn olólùfẹ́ orin àpàlà kí ẹ sọ fún wọn kábílẹ̀ kásẹ̀ kábàdì sọ fún àwọn olólùfẹ́ orin àpàlà mo fẹ́ kọ́ fi eléyìí kọ́ wo eléyìí kọ́ wọ ìgbé àpàlà òkú. Ṣé ẹni tó bẹ̀rẹ̀ lájọ́ wọlé?
Ọjọ́